ẹ jẹ́ ká jùmọ̀ fọpẹ́ f'Olúwa, ẹ jẹ́ ká jùmọ̀ gbórúkọ Elédùmarè ọba ga. Mímọ́ mímọ́ ẹni tó ń jẹ mímọ́, tó ń wọ mímọ́, tó ń sọ mímọ́, tó rí mímọ́ nínú mímọ́, tó dá mímọ́ mọ́ mímọ́, tó fi mímọ́ bora bí aṣọ bàbá àgbà. Ìyìn rẹ̀ rèé o Olódùmarè, ìyìn rẹ̀ rèé atófaratì bí òkè, ìyìn rẹ̀ rèé o fúnni lanilani gbanigbani mọ́nimọ́ni ríniríni kẹ́nikẹ́ni abìsóre gọ̀ǹtìọ̀ bí rírí òyì ntìlí. Ipa ńlá tó borí ipá, agbára tó borí agbára, kábíyèsí rẹ ọba àwọn ọba. Ẹgbọ́n náà nítorí ìta gan la ṣe yin Elédùmarè ọba mi, nítorí ìta la ṣe gbàlù tá a gbàjó, nítorí ẹni re wa ni Mrs. Rebecca Olúwaṣèyí Ògúnkẹ́yẹ. Èní lọ́jọ́ ìbí rẹ, gbogbo ọgbọ̀n ọjọ́ nínú oṣù kìíní gbogbo ọdún pátá porogodo ọjọ́ ayọ̀ ni fún ọ, ọjọ́ ológo ni fún ọ. A yìn ọ́ o Elédùmarè nítorí ẹni re tó ń ṣọjọ́ ìbí lónìí. Ẹ ṣé o bàbá àgbàlagbà oyè. Aya rere ni ọ́ o lọ́dẹ̀dẹ̀ Olúwatósìn Ọlárewájú Ògúnkẹ́yẹ. Màmá Azoyè, màmá Àráíré, màmá Ìfẹ́midé, màmá Ayọ̀mídé, ẹ kú ọjọ́ ìbí òní, ẹ̀mí á ṣe púpọ̀. Ẹni ọdún bá bá láyé ó yẹ kó jó, ẹni ọdún bá bá láyé ó yẹ kó yọ̀. Ọ̀pọ̀ tá a jọ bí òdúró gba súná, ikú ń pa lọ́sàn-án, ikú ń pa lóru, ikú ń pa lọ́tún, ikú ń pa lósì. Elédùmarè ọba mi kó ẹyọ nínú ewu gbogbo. Àmọ́ pẹ́ wá o bàbá àgbà. Okun àwé ọmọ wọn ní Arámọkọ Èkìtì, tẹnu kọ́ tètè bọ̀lì kọ́. Èkìtì tayọ nínú ọgbọ́n, wọ́n tayọ nínú ìmọ̀, wọ́n tayọ nínú òye. Ìlú ńlá tó kún fún ọ̀jọ̀gbọ́n àtolóye ènìyàn. Bọ́mọ Èkìtì bá jíríyán, wọ́n á fi ṣohún jẹ. Bọ́n bá tún fi yán lọ̀ wọ́n lọ́sàn-án, dédé ara wọn ló ṣe. Láwọlé sùn tó bá tún gbéyán wá, wọ́n á tún fi lánu. Ilẹ̀ o ọmọ wọn l'Árámọkọ Èkìtì. Èkìtì ìlú uhu, uṣu, ulé, ulẹ̀kẹ̀, ugbálẹ̀, ugi, uyan, omi, gbogbo rẹ̀ níbi tí wọ́n lo dé. Tọ́ba tún fẹ́ pe Jésù, wọ́n ní Jésù. Nílùú àwọn ìlú tó yanrantí lórílẹ̀‐èdè Nàìjíríà, Èkìtì gbóúnjẹ fẹ́gbẹ́ ó gbà wo bọ̀ nínú wọn. Màmá Ìfẹ́midé ó ti ṣọdún èyí náà, láṣẹ Elédùmarè ọba mi, wá ṣe lúgbalúgba rẹ̀. Olúwatósìn Ọlárewájú olówó orí rẹ̀ ní ń kí ọ, Àráíré ń kí ọ, Ìfẹ́midé ń kí ọ, wọ́n kí ọ kú ọjọ́ ìbí, wọ́n ní lórúkọ Jésù, ẹ̀mí ẹ̀ á ṣọ̀pọ̀lọpọ̀ rẹ̀. Aláṣẹ àti olùdarí Àráíré dry and fresh fish, ọmọ Alárámọkọ léjìdọ́gbọ̀n agbogbo udẹ, mo kí ọ pé nínú àlàáfíà àti ìbàlẹ̀ ọkàn lẹ̀mí ẹ̀ á ti ṣe púpọ̀. Ó ní róńgbé sọnù bí ó ṣe bí ọmọ láyé ń bí, ire lójú owó ń rí. Àdúrà mi s'Elédùmarè ọba mi ni wípé kò sí bó o ti pẹ́ láyé tó, ojú rẹ ò ní rí bi láṣẹ Elédùmarè.